Ẹ̀yin èèyàn lé èwo lẹ ṣe ẹ káàbọ̀ sí Mashola Gist TV gist tí a gbọ́ wọ́n ní kábíyèsí lọ bá màmá wa Funke Felix màmá wa nínú Olúwa wípé kí wọ́n sọ fún Queen Naomi kan return ọmọ àwọn. Wọ́n ní màmá wa nínú Olúwa sọ fún kábíyèsí wípé ṣé ọ̀dọ̀ Queen Naomi kọ́ ni Tadenikawo wà ní. Ipe tó bá jẹ́ pé kábíyèsí wọ́n nífẹ̀ẹ́ Queen Naomi tí wọ́n dẹ̀ lè fi Queen Naomi ṣeré. Ipe kan wá Queen Naomi lọ́kàn lọ bẹ̀ wọ́n kán má máa fi ọ̀rọ̀ Tadenikawo kẹ̀wọ́. Ipe every time kábíyèsí á máa pariwo Tadenikawo Tadenikawo kán return àwọn ọmọ àwọn fáwọn kán return àwọn ọmọ àwọn fáwọn wọ́n ní kí kábíyèsí stop ẹ̀. Ipe tí kábíyèsí ò bá lè do without Queen Naomi kán lọ bẹ̀ Queen Naomi. Ipe tí Queen Naomi bá rí pé lóòótọ́ kábíyèsí serious wọ́n dẹ̀ fi pa gbogbo àwọn ìyàwó tó ń kó kiri wọ́n ti pátì wọn ò fẹ́ ṣe ilé olórogún. Wọ́n ní tí gbogbo àwọn èèyàn tó nífẹ̀ẹ́ kábíyèsí àti Queen Naomi bá dá sí i wọ́n ní Queen Naomi wọ́n máa jẹ́ kábíyèsí ní o. Wọ́n ní ṣùgbọ́n kí kábíyèsí wa máa fi ọ̀rọ̀ Tadenikawo kẹ́wọ́ ipe kán return ọmọ àwọn in 24 hours ipe no kí kábíyèsí stop gbogbo nǹkan tó ń ṣe yẹn ipe kábíyèsí ò ní ìdí gbogbo nǹkan tó ń ṣe yẹn rárá. Ipe nítorí pé Queen Naomi náà ní live ẹ̀ láti live. Màmá wa Funke Felix ní adult ni Queen Naomi adult dẹ̀ ní kábíyèsí bí wọ́n bá ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ yìí nìkan ṣe. Ipe ṣùgbọ́n kán wọ́n máa pariwo kán return ọmọ àwọn ipe ṣé Queen Naomi gbé ọmọ sá lọ ni. Ipe ṣé kìí ṣe Queen Naomi ló bí ọmọ ni. Ipe ṣé ẹni tó bí ọmọ ẹ̀ ṣó fẹ́ ṣe jàǹbá fún ọmọ ẹ̀ ni pé kí kábíyèsí stop gbogbo àwọn nǹkan báyìí kí kábíyèsí stop ẹ̀. Ipe Queen Naomi ti bá yín sọ̀rọ̀ wọ́n ti pè yín lórí fóònù wọ́n ti sọ fún yín páwọn ní program. Ipe kí wá lóde tí a wá emphasize lórí ọ̀rọ̀ Tadenikawo. Ipe ṣé lóòótọ́ ọ̀rọ̀ Tadenikawo lẹ fẹ́ sọ àbọ̀rọ̀ Queen Naomi gangan. Ipe nǹkan tó bá wà láàrin àwọn méjèèjì kan settle ẹ̀ náà kán má fi ọ̀rọ̀ ọmọ kẹ́wọ́. Ẹ̀yin èèyàn lé ṣe ń fi omi. Wọ́n ní lóòótọ́ kábíyèsí lè jẹ́ ọba o. Wọ́n ní ṣùgbọ́n wọn ò lè fi tipátipá mú èèyàn láti ṣe nǹkan tí ò fẹ́ ṣe. Ẹ̀yin ẹ máa wo àwọn tó yẹ pé àwọn parent wọ́n máa ń gbé fún àwọn ọba yìí. Ṣé ẹ rí pé inú àwọn ẹni yìí ṣé ẹ rí pé inú wọn dùn ni. Bóyá ẹnìyẹn ti léèyàn kankan tó ń fẹ́ láti school. Wọ́n kàn máa ṣàdédé ní òkè o. Mo fẹ́ kó lọ fẹ́ ọba. Wá dẹ̀ dáná ẹnìyẹn á dẹ̀ máa lọ bẹ̀ á dẹ̀ lọ máa bímọ fún ọba. Ṣé ẹ mọ̀ pé deep inside ẹni yẹn ó lè má nífẹ̀ẹ́ ọba yẹn. Ṣé ẹ mọ̀ ìgbà tó bá yá ẹ kàn máa gbọ́ pé ẹnìyẹn sá lọ ni. Ó lè sá lọ sókè òkun nítorí pé kò sífẹ̀ẹ́ tó jẹ́ ìfẹ́ ìjìnlẹ̀. Wọ́n force ẹni yẹn láti fẹ́ ọba ni. So màmá wa Funke Felix sọ fún kábíyèsí pé kábíyèsí ẹ̀ẹ̀kan lè máa sọ pé nǹkan báyìí lẹ fẹ́ ṣe kí arábìnrin yìí máa sọ fún yín pé òun ò nífẹ̀ẹ́ sí ilé olórogún káyìn dẹ̀ máa ní ilé olórogún lẹ́fẹ́ ilé olórogún lẹ́fẹ́ ìyàwó tó pọ̀ lẹ́fẹ́ kò lè work nítorí pé nǹkan tó wu ẹlẹ́dàá ẹni yẹn ó lè má jẹ́ nǹkan tó yẹ pé ẹ fẹ́. Nǹkan tẹ́ ẹ fẹ́ ó lè má jẹ́ nǹkan tó wu ẹlẹ́dàá ẹni yẹn. So gbogbo àwọn ọ̀rọ̀ yìí nǹkan tó yẹ kẹ́ ẹ jọ sọ ni nítorí wípé kò sí pé bóyá èèyàn kan ní ìsìn ó jẹ́ ọmọdé adult ni ẹ̀yin méjèèjì nǹkan tó yẹ kẹ́ ẹ jọ sọ ni kì í ṣe pé kẹ́ wá máa force Queen Naomi láti máa ṣe nǹkan tí ò fẹ́ ṣe nítorí pé ẹ jẹ́ ọba rárá o ilé ayé ò gbà báyẹn kò lọ báyẹn ilé ayé ò lọ báyẹn ọ̀rọ̀ relationship èèyàn ò kí ń fi tipátipá múyàn láti fẹ́yàn. Ẹ̀yin èèyàn lé wọ́n ní Queen Naomi ò fẹ́ relationship ìyàwó púpọ̀ wípé so kì í ṣọ̀rọ̀ Tadenikawo ní kábíyèsí ń draft lé lórí wípé ọ̀rọ̀ ìfẹ́ tó wà láàrin àwọn àti Queen Naomi ni wípé kí kábíyèsí lọ yanjú ẹ̀
kí kábíyèsí lọ yanjú ẹ̀ kán dẹ̀ make changes. Ẹ wo gba àwọn family wọn gbogbo ọ̀nà tí ń sọ pé kán má fẹ́ àwọn obìnrin tó ń fẹ́. Recently lárí tí kábíyèsí ń gbé Péjú tí wọ́n láwọn fẹ́ Péjú náà ó wà lára àwọn list wọ́n ṣe list ogún gbọ̀nànà láti kóyàwó wá sínú palace. Ṣé ìyàwó fífẹ́ ó jẹ́ bí investment ni? Nǹkan tá a dẹ̀ gbọ́ ó ní pé Sisi Péjú ṣe ni wọ́n ní position tó jẹ́ pé wọ́n award fún wọn ní Canada nípa labour bóyá nítorí ẹ̀ ni bàbá wo Erin.Nla wọ́n fẹ́ fi jẹ́ kán jẹ́ olórí tipátipá nínú palace wọn. Ẹ̀yin èèyàn lé àfi kí Ọlọ́run Elédùmarè kó máa ṣàánú kábíyèsí o. Ó ní màmá wa Funke Felix ní tán bá fẹ́ wá Queen Naomi lọ tí wọ́n fẹ́ lọ bẹ̀ wọ́n kán lọ bá wọn bọ̀ kán má máa fo ọ̀rọ̀ Tadé ní káwọ́ kẹ̀wọ́ mọ́. Wípé kán má máa pariwo kán má máa láwọn fẹ́ lọ arrest èèyàn kan nítorí pé ṣé Queen Naomi máa gbọ́mọ wọn sá lọ ní ṣe báwọn náà bímọ. And it's true. Ṣùgbọ́n èmi kàn feel pé tó bá jẹ́ pé lóòótọ́ Queen Naomi bá a ṣe gbọ́ pé wọ́n travel yẹn wọ́n lọ UK ó yẹ kí wọ́n lè sọ fún kábíyèsí nítorí pé àwọn méjèèjì náà jọ bímọ kò yẹ kán take decision yẹn fúnra ara wọn láti travel. Lóòótọ́ wọn ní láti sọ ibi tí wọ́n ń lọ bọ̀ kán sọ fún kábíyèsí pé kábíyèsí àwọn àti Tadé ní káwà wọ́n travel torí pé ìgbà tá a gbọ́ wọn ní Queen Naomi ní kò sí security táwọn bá sọ fún kábíyèsí gbogbo àwọn olórí wọn náà máa gbọ́ àwọn òde lè jẹ́ kí àwọn olórí wá ṣàwọn ní jàǹbá ìyẹn náà ṣe tún rí pọ́rọ̀ nìyẹn náà. So gbogbo ọ̀rọ̀ yìí wọ́n wọnú ara wọn ni ẹ̀yin èèyàn lé bí a ṣe ń sọ lọ wọ́n ní màmá wa Funke Felix wọ́n gba kábíyèsí ní ìmọ̀ràn wípé gbogbo ariwo Tadé ní káwò tí bàbá wa ń pa yìí wípé kí wọ́n má pa ariwo Tadé ní káwò mọ́ wípé nǹkan tó bá dùn bàbá wa gangan ni kán focus lé lórí. Tó bá jẹ́ ọ̀rọ̀ Queen Naomi ló ń dùn wọ́n kán lọ bá Queen Naomi kán jọ settle amicably. Tí wọ́n bá lè ṣe nǹkan tí arábìnrin fẹ́ so be it. Tí wọ́n bá tẹ̀lé ṣe tó bá yẹ pé oníyàwó púpọ̀ yìí náà fẹ́ ṣe kán yọ̀ǹda Queen Naomi kán jẹ́ kí Queen Naomi máa lọ láyà tàlàáfíà kò sí wàhálà ń bẹ̀. Bọ̀ kán máa pariwo Tadé ní káwò kí wọ́n return Tadé ní káwò in 72 hours wípé no ìyẹn ò ní bójú mu. Ẹ̀yin èèyàn lé nǹkan tí wọ́n ní màmá wa Funke Felix sọ fún kábíyèsí nìyẹn wọ́n ní wọ́n sọ ọ̀rọ̀ yìí ilẹ̀kùn. Ẹ̀yin náà mọ̀ pé ìgbà tí Queen Naomi wà nínú palace gbogbo nǹkan tí Queen Naomi ń rí ní ìsìn òun ni wọ́n rí ń gbà yẹn. Gbogbo bí kábíyèsí ṣe máa ń kó àwọn olórí yìí wá sí inú palace tó jẹ́ pé gbogbo wọn pátápátá náà wọnú palace yẹn nígbà tí Queen Naomi wà ń bẹ̀ tí kábíyèsí fẹ́ Queen Naomi ní iṣu lọ́kà. Ẹ̀yin náà wò kábíyèsí betray trust tí Queen Naomi ní fún wọn. Oríṣiríṣi obìnrin náà ń kó wá sí inú palace oríṣiríṣi obìnrin. Èyí ò dẹ̀ jẹ́ kí inú Queen Naomi dùn ní gbogbo ìgbà yẹn. Ṣé wá rí gbogbo àwọn tó ń kó wá ń gbà yẹn pátápátá àwọn ni wọ́n wá di olórí kábíyèsí báyìí. Àwọn ni wọ́n wá di olórí kábíyèsí báyìí. Queen Naomi bó ṣe wà yẹn ojú wọn ti rí oríṣiríṣi nǹkan nínú palace bàbá wo Erin.Nla kì í ṣe kékeré. Tí èèyàn bá gbọ́ gbogbo experience tí Queen Naomi ní èèyàn máa bá wọn sunkún. Ṣùgbọ́n Ọlọ́run ó fún wọn ní ọgbọ́n àti òye láti fi handle gbogbo nǹkan tójú wọn ti rí ni ẹ̀yin èèyàn lé. Ìtorí ẹ̀ ni màmá wa Funke Felix màmá wa nínú Olúwa ṣe ń sọ fún kábíyèsí wípé kí wọ́n lọ ṣe nǹkan tó yẹ kán ṣe. Gbogbo bó ṣe ń fi Tadé ní káwò pariwo Tadé ní káwò àwọn ní ìdánmọ̀ àwọn o in 24 hours àwọn á sọ fún wọn no ìyẹn kọ́ gangan lọ̀rọ̀. Ọ̀rọ̀ Tadé ní káwò kọ́ ni issue nínú ọ̀rọ̀ yìí torí kábíyèsí mọ̀ pé ibi tí Tadé ní káwò wà yẹn ó save. Ìyá ọmọ nìkan ló lè tọ́jú ọmọ pẹ̀lú ìfẹ́. Queen Naomi ò lè fi Tadé ní káwò ṣeré bẹ́ẹ̀ náà dẹ̀ ni bàbá wo Erin.Nla ò lè fi Tadé ní káwò ṣeré. Ṣùgbọ́n màmá wa ń sọ fún kábíyèsí wípé kí kábíyèsí ṣe nǹkan tó yẹ kó tọ́. Nǹkan tó tọ́ àti tó yẹ wípé kábíyèsí ní láti ṣe nítorí pé gbogbo bí kábíyèsí ṣe ń kó gba àwọn obìnrin jọ yìí kò bójú mu
kò dẹ̀ ṣe nǹkan tó jẹ́ nǹkan tó jẹ́ pé ó dáa. Queen Naomi ò ní ever jókòó sí inú ilé báyìí nítorí pé èèyàn mọ irú àwọn èèyàn táwọn obìnrin yìí jẹ́. Ẹ kàn kó gbogbo wọn wọlé wọ́n lọ wọ́n wọlé wọ́n lọ. Ẹ̀yin èèyàn lé ọ̀rọ̀ yìí kò ń ṣe nǹkan kékeré àfi kí Ọlọ́run Elédùmarè kó ṣàánú wa. So wọ́n ní màmá wa nínú Olúwa Funke Felix sọ fún wọn wípé kí wọ́n lọ ṣe nǹkan tó yẹ kán ṣe, kán stop láti máa pariwo Tadé ní ká wò. Ọ̀rọ̀ Tadé ní ká wò kọ́. Ọ̀rọ̀ ẹ pé wọ́n lè fi Queen Naomi ṣeré ni. Kán dẹ̀ lọ settle ọ̀rọ̀ yẹn láàrin àwọn àti Queen Naomi. Bí a ṣe gbọ́ nìyẹn. Tá bá tún gbọ́ update màá mú wá fún yín torí fídíò yìí ti ń gùn ní ìsìn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé. Ọlọ́run Elédùmarè ọba láàánú á ṣàánú fún gbogbo yín o. Máṣọ́lá lórúkọ mi, Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn létí ẹ bá ti subscribe kẹ́dẹ̀ tẹ notification bell yín so that a bá ti post any gist ẹ máa rí. Òkè ni ọlá yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV. Love you all.